Olúwa mi mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi ò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe. Iṣẹ́ tó yàn mí lánú rẹ̀ jẹ́ kí n lè ṣe tayọ̀ kí n rojú rẹ̀ nínú iṣẹ́ mi. Kèmí sílẹ̀ fífẹ́ rẹ̀ hàn. Dáàbò bò mí lọ́wọ́ àdánwò, kó pa ọkàn mi mọ́ kúrò lọ́wọ́ àníyàn ayé yìí àti gbogbo ìfẹ́kúfẹ́. Jẹ́ kí ìrẹ̀rù rẹ̀ tó fúyẹ́, kí n máa ṣọ́ra nígbà gbogbo, kí n fàyọ̀ súré jíjẹ mi, kí n bá orin títí dọ̀run. Ohunkóhun tó fi fún mi Olúwa, jẹ́ kí n lè lò fún ògo rẹ̀, kí n fàyọ̀ súré ìje mi, kí n bá orin títí dọ̀run. Àmín. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ọ̀sẹ̀ yìí. Ire ló máa já sí fún wa, ire ló máa mú lé wa lọ́wọ́, ayọ̀ ló máa mú wá sínú ayé wa, ìbùkún ló máa mú sínú ayé wa. Àlùyọ, iṣẹ́ rere, ohun rere gbogbo tó wà náà ọ̀sẹ̀ yìí ó máa jẹ́ tèmi, ó máa jẹ́ tìrẹ. Ibi tó wà náà ọ̀sẹ̀ yìí ó máa jìnnà sí wa àtàwọn ẹbí wa. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, búburú kan kò ní ṣubú lù wá, àrùn kárùn kò ní sí mítìlì wa. A máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀. Àwọn olùbárà rere máa bá wa rí, gbogbo àdáwọ́lé wa máa yọrí sí rere, orí wa máa sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí. Àlùyọ ńlá, ìbùkún ńlá, kọ́ńtrátì ńlá, àṣeyọrí ńlá, ìbùkún ńlá ó máa jẹ́ tèmi tìrẹ lọ́sẹ̀ yìí. Nígbà tá a bá máa parí ọ̀sẹ̀ yìí, a máa padà wá dúpẹ́ ni. Bó ṣe máa rí nìyẹn. Àwọn áńgẹ́lì Olúwa yí èmi àti ẹ ká, ìbùkún Ọlọ́run yí wa ká, ẹ̀jẹ̀ Jésù bò wá, ó bo gbogbo àwọn olólùfẹ́ wa níbi gbogbo tó wà ní àgbáyé. Búburú kan kò ní ṣubú lù wá, àrùn kárùn kò ní sí mítìlì wa. Olúwa ti fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa á mọ́ ní ọ̀nà wa gbogbo. Búburú kan kò ní yáde sàkání wa, ibi máa jìnnà sí wa, àwọn ẹbí máa jìnnà sí wa lórúkọ Jésù. Àmín. Ó máa dára fún mi àti ìwọ tó ń wò mí ju gbogbo ọ̀sẹ̀ tá a ti lò lọ́dún yìí lọ lórúkọ Jésù. Àmín.